Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o. Ẹ kúulẹ́, ẹ kúulẹ́, ẹ kúulẹ́ o. Mo kí gbogbo wa, mo kí gbogbo wa, mo kí gbogbo wa o. Ẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o. See my beautiful, beautiful family. See my beautiful baby there. Baby of the year. Ọmọ Yerọkọ mi Ìjẹ̀bú. Ọmọ Yerọkọ mi Ìjẹ̀bú. Hallelujah, hallelujah, hallelujah. Jollof, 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 jollof. Weekend jollof, Friday night jollof. Ẹ má bínú, ẹ má bínú. Ọmọ show, I cite you. God bless you. Mo ní full house ni. Surprise package, full house. Ó dẹ̀ máa ń da fún bọ́dì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Good evening, sir. How are you? Ẹ rí pé sàlẹ̀. Ẹ rí pé kọ́lọ̀ tó wà ní kọ́lọ̀ tẹ́ ń rí yàtọ̀. Torí full house ni mo ní, so gbogbo nǹkan tá a bá níbí la máa fi manage program tálẹ̀. Jollof, jollof, jollof. Everybody come here, come and eat jollof. Gbogbo ọgbọ́n tá a bá ní la máa dá sí kínní láti fi gbé another device dúró. Kó ṣáà ti dúró. Kó ṣáà ti dúró bẹ́ẹ̀. Weekend jollof with ọlọ́mọ plenty. Jollof, jollof, jollof. Bẹ́ẹ̀ ni o. Yerọkọ mi Ìjẹ̀bú nìyẹn o. God bless her richly. I just love the lady. I love her to bits. I love her, I love her, I love her. And on tonight's jollof, I want us to discuss about family privacy. Family privacy. I love her to bits. Àpẹṣẹrí yẹn, Ọlọ́run, ó máa ń dá mi lọ́rùn. Àgàgà tó bá rán Ìjẹ̀bú, tó bá rán Ìjẹ̀bú nínú fíìmù báyìí, orí mi máa ń wú ni. Mo like ẹ bàjẹ́. Mo like ẹ that quest. I don't know why, but I just love her spirit. I love her spirit. I love her personality. I love everything about her. Even bóyá mi ní àwọn ẹlòmíì náà o. I just tí mo nífẹ̀ẹ́ sí o, but I just love this lady. Another person tí mo tún like òun ni Tóyìn Aláùsá. She's, you know, mo love wọn ní kankan bẹ́ẹ̀ yẹn náà, but tó kàn jẹ́ pé tó bá try láti súnmọ́ wọn, wọ́n máa ń rò pé bóyá èèyàn fẹ́ clinch. That is why I love them from afar. I appreciate them. I love their I love her personality. Ìdí tí mo fi fẹ́ lò ní àṣálẹ́ yìí, mo fẹ́ fi ṣe point of contact ní prayer ni o, ní ìwà híhù ni o. Mo fẹ́ kí a fi gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀rín You are following her page. God bless you. You are doing the right. You are following the right person. I love the Adedimeji too. I love the Adedimeji too. Mobimpe and Latif. I love them too. God bless Bimpe for us. And I love Latif, my God. Níjọ́ tí mo rí wọn pé tí wọ́n jọ ṣe fíìmù kan báyìí. Orí set báyìí ni mo ti bú ní and this couple they go together, not knowing that ìgbà yẹn ni Latif play ọmọ Igbo nínú fíìmù kan. So mo ṣá rí chemistry yẹn
níbi tí Lateef ti play role kan ṣá role ọmọ Yíbò ló play so tó wá ń bá mú bí pé ó ṣá play role lover chemistry yẹn ṣá click somehow somewhere while they were not looking, not knowing that it's going to be for life and it will remain for life and their basket will be fruitful. Láṣẹ Ìdùmarè mo kí gbogbo wa wípé ẹ káalẹ́ ẹ káàbọ̀ Mami Olúwatóyìn, my sake, I appreciate you, my sister. God bless you. Jollof lawa. So, and jollof means, you know, lọ́dọ̀ tí wọ́n ń bì báyìí, a máa ń pè ní ratatouille. Àbó jollof rice, gbogbo nǹkan ló wà nínú ẹ̀ bí curry, bí thyme, bí pepper, bí gbogbo ẹ̀ ṣá kan ṣá dà gbogbo ẹ̀ sí. Jollof. And with tonight jollof is with my best actress, my best UJEBU, my best person. Hey Olori, how are you, Mami? Ṣàlàáfíà ni gbogbo ilé ńkọ́. God bless you. I just love her. I just love her personal. I don't know why. I just love her. I love her. I want to mo nífẹ̀ẹ́ sí náà nínú kíní wọn pọ̀, but ọ̀pọ̀ nínú wọn ló máa ń fakọ̀gbé púpọ̀. Ẹ̀dẹ̀mọ̀ irú èmi báyìí mi onínú fùfù. So àìmọye wọn tí màá bá sọ̀rọ̀ lẹ́yìn ilẹ̀kùn tó máa feel somehow. But mo láwọn ọmọ tèmi náà nínú industry tó jẹ́ pé tí n bá pè wọ́n lọ́wọ́ kan bá wọn máa dá mi lóhùn lẹ́ẹ̀mẹ́ta ni. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún lovely weekend tani. Ẹ má bínú àwọn family mi wọ́n ṣe pé mo pẹ́ and àwọn family mi wọ́n ṣe kúrò ni. So wọ́n á pè mí ní surprise passing by. So my basket was really full and I'm fulfilled tonight. God bless you as you join me. So tonight is jollof is current affairs with this and that adalu. But I have just this particular person to use tonight. Why? Because I love her boldness, I love her outspoken, I love her aura. I just love everything about her. I don't want to know her flaws. I have my own flaws. I don't want to know what goes on behind her door. It's none of my business and it should not be anybody's concern. It concerns nobody. Àìmọye ọmọ tí wọ́n rà títí nsìn. Àìmọye ojú Nàìjíríà ní gbogbo yẹn ti tuntun kò tuntun. Tẹ́ bá ọmọ yìí nígbà tó ṣì kéré lè tẹ́ bá rí ọmọ yìí nísìn tẹ́ bá rí ojú ẹ̀ nísìn ẹ mọ̀ pé yes, this is the replica, the mother's replica. Bọ́mọ mi ṣe jọ mí ọmọkùnrin bó ṣe jọ mí bẹ́ẹ̀ lọ́mọ yìí ṣe jọ yẹ. Something tragedy happened to the Adeleke's family. Davido's cousin Dayo, aka Breed, was allegedly ni wọ́n sọ stabbed by his wife this morning, saying that he's currently in the hospital. May God heal him and whatever that caused that trouble. Kọ́lọ́run Beleje kó bá wa dáwọ́lé ìdílé yẹn ní orúkọ Jésù Kristi. Kọ́lọ́run kó gbàkóso. Inú ilé ayé oníkálùkù wa kò ní dàrú. And marriage is not a thing of do or die. Okay? It's not a do or die something. There was some people, they poke nose into people's lives, which is you should not. Look after your own life. So tó bá jẹ́ pé gbogbo oyún tí wọ́n ní nínú fíìmù ni wọ́n fi ń bímọ ẹ̀mọ́ bí ilé ayé ṣe máa kún tó. So tí ọba dẹ̀ decide láti ṣe nǹkan ẹ̀ privately, it concerns nobody. Bẹ́ẹ̀ náà ni mo rí kinní kan ní last week tí wọ́n rí ọmọ kékeré lọ́wọ́ Mercy Aigbe
When did she get pregnant? Who did? She's lying. She's faking. What problem of it? Why is it your problem? Why is it your stress? Why should you be using fancy for another person's headache? Ekale mami, jollof night. Àwọn family no wa kí mi. Wọ́n sọ they told you me bright. Wọ́n surprise me. In fact, tẹ́ bá gẹṣin nínú mi kò lè dúró. Wọ́n kàn gbogbo wọn kàn ṣàkàn rọ́ wọlé ni mo kàn gbọ́ kurukuru lẹ́yìn ilẹ̀kùn náà dẹ̀ rọ́ wọlé. Surprise! Mo lè ṣe o ẹ̀yin ọkọ mi. So nǹkan tó fà nìyẹn, and I have to give them their due attention. So bójú mi ṣe sparkle. It makes me happy. Seeing all of them just like that. I think they plan it. They just say kakon breeze in and breeze out. But it's really worth it. I love my children and I love my baskets. You know, when the baby came, it was news all over the tabloids. They be pay and we want to know who the father of your child is. Is that anybody's business? Have you ever seen where a male and female, they stand for each other because they don't want the other one to be disgraced? Yeah, I can stand for anybody and stand for that person as his wife or his lover or his girlfriend if I see that he's in need to cover that space. And then to buy anybody ni kó bímọ fún. Ẹni tó bá wọn anybody ni kó bímọ fún. Ayé ti kún oníkálùkù nú rẹ̀ mọ́ ni. Let another person's happiness not be your own sorrow, my people. Do not allow anybody's happiness to be your own sorrow, or you will turn it to something that you think you can use it to become a traffic for your page. A traffic for your page to earn money. Ẹ wo gbogbo ẹlẹ́yà tó ní kálùkù ń fìgbéyàwó wọn ṣe. Tó ní kálùkù ń fìgbéyàwó wọn ṣe lórí media. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wo ẹlòmíì. Amúyàwó wọn wá bọ́ sí hòhò, wọ́n bá fọwọ́ bo ọyàn. Wọ́n bá fọwọ́ bo òbò. Àwa ya photo nude. Kàn lè proof pé kíni pé wọ́n ló lóyún. Ẹ wá wo àwọn òyìnbó ń bí báyìí. Ẹ wá wo òyìnbó, iṣẹ́ ló ń ṣe. Ó ti ṣiṣẹ́, ó ti ya photo tán ní kó yà ó dẹ̀ ti kúrò ńbẹ̀. Ibi tẹ́yìn Nigerians tẹ́ gọ̀ sí nìyẹn. Ṣẹ́rí àwa Nigerians, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹjọ́ ẹlẹ́jọ́ ló bí kú sí. Kí ló kàn ẹ́? Ìbá àwọn kó ra ọmọ, ìbá àwọn kó adopt ọmọ, ìbá àwọn kó àní. The lady is blinking. Rojú ẹ̀ ni. Wojú ẹ̀, she's so adorable, she's so beautiful, so full of life. I just love her, but she really chop, yeah. And she knows how to carry her body. And she enjoys herself. You wá sọ yẹ di headache yín. Ẹ ń béèrè, ta ló bímọ fún? Bẹ́ẹ̀ ni, ẹ ń béèrè pé ta ló bímọ fún, ta lọ́kọ ẹ̀, ta ní kíni. Why is it your headache? You turn it to traffic. And at the end of the day, it became something terrible for your life, a disgrace. Bí tí mo ṣe like ẹ nìyẹn, ìbéèrè tó béèrè lọ́wọ́ ẹni tó béèrè lọ́wọ́ ẹ pé ta lọ́kọ ẹ̀, àwọn fẹ́ rí ọkọ ẹ̀. What concerns of yours is that? Níbo ló ti kàn ẹ́, ẹni tó èèyàn lóyún fún, ẹni téèyàn bímọ fún. Ṣé tẹ́lẹ̀ ṣé èèyàn máa ń gbé ọmọ òkúkó jáde síta sí gbogbo ojú ayé ni? Tí ó bá sí ayé tó ti di ayé kíní sìn. And I love Damola. I don't want to know if they are lovers. Good for them. If they are just friends, lovely. If they are lovers, good for them. If they are just friends, kudos to Damola for standing there on that day, on the naming day. Gbogbo yín bẹ̀rẹ̀ sí ní yọrin ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ the first person tó máa kọ́kọ́ ní photo, tẹ́ máa kọ́kọ́ rí the full story
You're welcome, Adenike. I bless you. Nice having you on my page. God bless you. So, Damola did a wonderful job that day, irrespective of whatever anybody might think. To hell with your thoughts. To hell with whatever that is ringing in your brain. You can drop dead as far as I'm concerned. Many people will rush here just to come and see. If I want to blog her or abuse her or something, they will rush in to come and see what I'm saying about her. What is set the camera and what she mama sure crop we call it lost so continue basso. Ah yes, what you Àṣírí. E wá gba Àṣírí ẹni tó ti Dayo tó bímọ fún. Àṣírí bàbá àbèjì ẹ wá gbọ́ ẹ máa bọ̀. I have good news for you ẹni tó bímọ fún. Bàbá ọmọ ẹ kì í ṣe Dàmọ́lá o, èmi mọ̀ o. Ta ló tún mọ̀ kó bọ́ síbí kó wá sọ ẹ̀yin wèrè. I love the way Damola Olatunji handled that situation. When his fans accused him of being Dayo Amusa's baby daddy. And so what? What is bad in being a baby daddy? And what is bad in being baby mama? A happy baby mama is million times better than Mrs. in pains. Ṣé nǹkan tí mo sọ yé wa? Ta ló understand nǹkan tí mo sọ? A happy baby mama. Sí ọmọ mi bó ṣe ń glitter. Sí ìyá ọkọ mi Ìjẹ̀bú bó ṣe ń glitter. Ta ni máa rọ́ wọn tó máa ní kó dùn gbáyì. Mo ní àwọn picture ẹ̀ kan. Tí n bá ní kí n tó gbogbo ẹ̀ sójú kíní lè rojú mi ibi tí mo ti ń sọ̀rọ̀. Mo lọ select àwọn photo yẹn. And I picked this one. Because when you're Shival for our one. Wouldn't you like to have something like this in your family? A happy woman? My God. Let me read this. Nigerian actor Damola Olatunji has responded to speculation surrounding the paternity of Dayo Amusa's newborn son. Why is it your headache that you want to know the paternity of Dayo's son? This is Jollof Friday, weekend Jollof, Friday Jollof. Bring everybody in to come and learn something, one or two things, to know how to keep your own life going and stop putting your nose in what concerns you not. Hello me. Pẹ̀lú gbogbo bí nǹkan ṣe lè ní Nàìjíríà yẹn owó tó bá fún Ọlọ́run nílùú òyìnbó pé kán fún un tó bá fún pé kó fi jẹun dátà ló máa rà tó máa fi ṣe gbéborùn kiri orí péjì. Shame. Olatunji attended the baby's naming ceremony where he prayed for the baby and posed with Amusa and son. And so what? Ẹ máa bọ̀, mo ti mẹ́ni tí Dayo bímọ fún, mo ti mọ̀. Ẹ máa bọ̀, ẹ bá mi share. Mo ti mẹ́ni tó bímọ fún, mo ti mọ̀ ọkọ ẹ̀, mo ti mọ̀ baby daddy ẹ̀. Ẹ máa bọ̀, ẹ bá mi share. Why does it need to become a rumor? Kò sọmọ tó wà láyé yìí tí ò ní bàbá. Àti tán lọ gbà nínú Ògo hospital, ó ní bàbá. Ṣùgbọ́n eléyìí authentic ni mo fẹ́ fún yín. Mo mọ ẹni tó fún lóyún, mo mọ bàbá ọmọ. One fan asked, so you are the father of the baby. This is very serious. Why is this serious? That Damola, hey, I want to Belgium to go to Wale. Okomoge, how are you, my love? How is everything? I recognize your DP. Unless it's another person that is using the same DP. Why is this serious? Betty Damola Baje, yeah, I know it is you. Damola Baje, the baby daddy. Why is this serious?
So ẹ ti forí Dàmọ́lá run mú wípé kò lè bímọ mi. Àbẹ́ ti forí Dayo náà run mú pé kò lè bá ọmọ ẹ̀ lè ní bàbá. Stupid. And he replied the person. Àbí o, seriously serious bí mo ṣe máa ń lo language mi. Àwa ní seriously serious ni. I can stand for a male friend to cover up his shame. I can stand for anybody. I can fill in the gap for a friend and allow people to cruise and say whatever they wish, whatever they like. Bó bá ṣe bọ́ sí wọn lẹ́nu kan máa sọ alala. Ẹ máa bọ̀ mo ti mẹ́ni tí Dayo bímọ fún. Ẹ bá mi share. Ẹ bá mi share mo mẹ́ni tí Dayo bímọ fún o. Mo ti lọ rí ọkọ ẹ̀ ní kọ́nà. Nínú clipping tó wà lọ́dọ̀ mi wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tell us if your husband is missing. Dayo Amusa finally replies those asking her about the father of her newborn son speaks on motherhood. She welcomed this wonderful baby. Olúwa fire wá mi rí. Ẹ gbórúkọ yẹn. Is that not beautiful enough? Olúwa fire wá mi rí. Ó mọ nǹkan tí ó lack nínú ilé ayé òun. She strived for it and she got it. By the grace of Jehovah Almighty. So why is it your headache? Why is it your headache? This child is a treasure to her. It's her life fulfilling dream. Well, one of her dreams. But this, I believe this bundle of joy is the best of her dreams in life. The treasure she's been waiting for. And she expressed her gratitude to her maker as she expressed how excited she was to be a mom. So why are you people giving yourself headache? The ceremony, the naming ceremony, lots of her colleagues attended. Faliwerepe, Omowunmi Ajiboye, Damola Olatunji, the father of the baby, Abi, Iyabo Ojo, the grandma of the baby, and Tope Oshoba, another grandma of the baby, with a lot of people that are happy for her. So why is it you people said it on Facebook? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ṣe fracas. Ẹ̀yin tẹ́ pera yín ní bloggers. Can't you blog happiness? We are not talking about a community issue here. We're talking about somebody's personal life. Why do you have to put your finger? Why do you have to use your hourglass? Why do you have to use your loop to search into that person's life? And then you turn it to something that you can make money. I pity your life. It says from the clip of the naming ceremony, many noticed that the father of her son was noticeably absent, which left many bombarding her with questions. Who told you that the father was missing that day? Who told you that the father was missing? Who told you that she cannot be a father and a mother to her child? And who even told you that she has no husband? Look at this woman, this late Nwosu, Nwonu. What is her name? This musician, rest her soul.
what is her name? She sang with Sunny Ade, Wait for Me. If you cannot, control yourself, or something like that. Nothing goes on, no. Hey, I can't remember her name. There was a day she was at interview, bless her memory. The interviewer asked, may we know your husband? He said, are you here to ask me about my husband? Is it my husband you invite? Or you invited me here to ask me about my job? If you have nothing better to ask me, goodbye. I love that kind of person. Not everybody needs to be showcasing their private life completely on media. If you want to have peace, keep your husband away from social media. Keep your children away from social media. Already, you are an actor, you are an actress. The whole wide world eyes are on you. Keep your children off view. Because aye yoguni, people are so wicked. Some of you, when you have issues with your boyfriend or with your man, you will say, but I'm discussing, my husband is late, so I can discuss about him. I can discuss about what we went through together to educate you, just to give you how to tread. I welcome you. I will not mention your name, but you are all welcome. God bless you. If you are clever, if you are part of the limelight, be you a singer, be you a movie star, be you whatever, a rapper, keep your family off limelight. Like you keep your children, your family, even your dog and cats, keep them away from people's view, because people can be so wicked. Yeah. You are already there. They know you day in, day out. If you want to write your biography, don't put your children's name or anything about that can make them, the wicked one, trace your family. That is what is going on in the industry. That is why they attack each other's children easily. That is why how they are able to penetrate into each other's life easily. Èèyàn bímọ, ó ń yayọ̀ pé Ọlọ́run wò òun ṣàánú fún níbi tọ́jú orí ẹ̀ ti dé. Ṣé tó bá jẹ́ pé ó tètè bímọ, ṣé eléyìí kọ́ ló máa gbé dání as grandchild? Ẹ wá rí tó jáde tó gbọ́mọ dání, ẹ̀ ń béèrè pé gbàwo ló lóyún, ìgbàwo ló bímọ. Ẹ mọ̀ pé Dayo, ẹ mọ̀ pé her like ẹ lè mọ̀ bọ́n lóyún bọ́n bímọ, because she's chubby, she has full tummy, she carries herself gallantly, so you can't know, you can hardly see irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá lóyún. Àfẹ́ tó bá close mọ́, tó bá jọ ń sùn, tó bá jọ ń jí, tó bá ń bọ́ṣọ sílẹ̀ lójú ẹ̀ ní hòhò ló máa rí sign yẹn. Ẹ tó dẹ̀ máa ń wọṣọ tó free ni. Ẹ sọ pé gbàwo ló lóyún, ìgbàwo ló bímọ. What concerns of yours is that? Èmi tí mo yàn rí, ó pẹlẹbẹ jugi lọ. Ṣùgbọ́n tó tẹ bá rí inú ẹ̀ bá shoot síta, tẹ bá sọ pé àbó jẹun ní àbó jẹba ní, ọjọ́ yẹn ọ̀sẹ̀ yẹn ló máa bímọ yẹn. Kò ní gé ní weight, kò ní ṣe nǹkan kan. Tẹ bá dẹ̀ rán àwọn ọmọ ẹ̀ bó ṣe máa ń tóbi rè, pòkùtù bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣọlá.
ẹlòmíì kẹ̀dẹ̀ ní ó lè dàbí àgbà nígbà tó bá máa bímọ ọmọ tí ń rìn báyìí ló máa bí. So she replied them in a very, very funny way. She asked if their husbands were missing or if they were counting censor in their family, and they said that somebody was missing. She told her haters that it wasn't a must for people to congratulate her. That's why I love her so much. Tó bá jẹ́ pé àwọn idiot kan ni wọ́n á máa wá wí, wọ́n á máa lọ nígbà tó jáde báyìí tó fún wọn jẹ báyìí pé ẹjọ́ torí Ọlọ́run ṣọ́kọ tí yín sọnù àbí wọ́n wá ka èrò lágboolé yín wọ́n lẹ́nìkan ò sí nílé wọ́n lọ́dọ̀ òun ló wà. I love her kind. She expressed the joy and the final, the final thing that she's been expecting God to do for her, being called a new name and someone's mother. Ibele yìí jókòó sí òpòròkò ẹrù pé fẹ́ fi pawó. Ẹ fẹ́ fi cruise àbá ọ̀nà ṣe ń pè ẹ fẹ́ fi pawó lórí media kán lè wá ṣùrùbù yín kán lè ní yéè content kan tún ti jáde o ẹ lọ wò ó ẹ lọ ṣe kinní kan o ẹ lọ ṣe kinní kan o. Shame on all of you. Yeroko mi, God bless you. God bless your child. Enjoy your motherhood. Enjoy it to the fullest. Enjoy your baby, your Val, your better half. Ẹ̀yin kan wà tẹ́ ẹ lè ṣe nǹkan tí Dàmọ́lá ṣe yẹn tẹ́ ẹ lè ṣe fún ọ̀rọ̀ ẹ̀yin kọ̀ọ̀ràn yẹn lè máa bọ́ sí títì tẹ́ ẹ máa ní ọmọ tí mo ti fẹ́ dó pa mo ti yọ fún ẹ̀gbà àyìnfàjò oyún 10 ló ṣẹ́ fún mi. The last oyún tó ṣẹ́ fún mi ibẹ̀ náà ti sọ fún pé kò lè bímọ mọ́. Bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ sí ní rojọ́ bí ẹ̀ tó ṣépè fún nìyẹn. Sorry, excuse me. I thought I have my cup here, but wọ́n ti palẹ̀ àwọn ará ilé mi bá mi clear gbogbo table mi kan tó kúrò. I have to sip that water. As bad as many people have tagged Damola after the separation with Aruba, I say kudos to him for standing beside her on that naming day. Ọmọ jẹ́ wá ṣe bàbá àìmọye àwọn ọkùnrin náà tí wọ́n ti bá ọmọ yìí ya fọ́tò tí wọ́n gbé ẹ máa rí àbílẹ̀ ní bàbá ẹ̀ ní àbílẹ̀ ní bàbá yìí ó fi yín sí free pé kẹ́ máa wá bàbá ọmọ òun kiri ẹjọ́ yín ni ẹ máa wí bẹ́ẹ̀ kiri. God bless you. God bless your son. God bless your dream. Whatever dreams you might have, have for him shall be fulfilled in Jesus' name. Oh, ní gbèsè lórúkọ Jésù Kristi ọkọ mi. Ọ̀rẹ́ ara yín lẹ máa jẹ́. Tó bá wá dijọ́ tó bá máa fẹ́ yàwó, ẹ má jowú o. Ṣé ti gbọ́? Àmọ́ pé àwọn ni first love yín báyìí. Ẹ wo bó ṣe ń glitter. Bí ẹni pé òun pẹ̀lú lover náà jọ gbéra wọn sáyà. Lover ẹ̀ náà ni the best thing in life. The best ó ní gbogbo nǹkan tóun ní ẹ tiẹ̀ kọ́kọ́ kó gbogbo ẹ̀sẹ̀gbẹ́ kan náà ọmọ yìí òun tiẹ̀ fẹ́ mọ bó ṣe rí. Ẹ̀yin wá jókòó síbì kan ẹ wá ń ṣòpòròkò. Ẹ ń lo fẹ́ńsìkì àti káfí náà sí nǹkan tí ó kàn yín. Ẹ sọra yín di sleepless dragon. Torí pé ẹ̀ ń wá ẹni tó lọ́mọ kiri kí ló kàn yín Ọlọ́run ló lọ́mọ.
àbọ̀ sọ fún yín pé ọmọ àlè wà níbì kan kò sọ ọmọ àlè níbì kankan àtọ̀ ẹnìkan náà ló di ọmọ yẹn kò sí ọmọ àlè lọ́dọ̀ Ọlọ́run kò sí ọmọ àlè. Ẹ jẹ́ ká ṣọ́ra wa. All ye that always showcase your boyfriend and ọ̀pọ̀ nínú yín, you are still courting, you are still friends, and you are calling that person, that guy already your husband, your man. Why are you talking to my man? Why are you talking to my husband? Ṣó ti tọrọ ẹni. Ṣó ti wá jọ sáwọn ẹbí ẹ̀ ti wá dọ̀bálẹ̀ fáwọn ẹbí ẹ̀ ni. Sáwọn ẹbí méjèèjì ti jọ pín obì jẹ ni. Sáwọn ẹbí méjèèjì ti jọ mu ṣìnáàpù lórí ọ̀rọ̀ ẹni. Wà á lọ sílé ẹ̀ wà á lọ dáná. Wà gbogbo àwọn ọ̀rẹ́ pátápátá náà ti mọ̀ ẹ́. Tó bá ti dé báyìí, wọ́n á ní ìyàwó wa, wọ́n ti mọ̀ pé wọ́n kọ́ ló fẹ́ fẹ́. Ọlọ́run ló dá wàhálà sí ẹ lágbájá pé kó máa ṣe kíni. Kó máa wá ṣiṣẹ́ ọ̀fẹ́ sàrà kó máa lọ tún lé ṣe ló yọ sí ẹ. Iṣẹ́ kó máa lọ tún lé ọkùnrin ṣe ló yọ sí ẹ. Àbáwọn ọkùnrin tó wà Nàìjíríà yìí kọ́. Ó kó sùn sí títì ṣùgbọ́n kò sọ́kọ. Ìwọ tó jẹ́ mi sí 25 years gan. Tó bá gbé mísìsì yẹn sórí, àwọn ọmọ mi wọ́n á bẹ gbé mísìsì yẹn kalẹ̀, wọ́n á náwọn jọ máa fẹ́ ni. So give yourself peace of mind. Yes. Ọkùnrin kan, obìnrin kan lọ́lọ́run dá wọn. Ṣùgbọ́n nígbà tó dorí ìyá wa Sarah, ó dọkùnrin kan, obìnrin méjì. Láti ìgbà yẹn the polygamy thing continue. Either we like it or not. So don't give yourself headache. Tó bá ti torí okó kan kú, wàláì, àìmọye ẹlẹ̀ tó máa sun orí bẹ́ẹ̀dì ẹ̀yẹn tó tún máa dára sí. Gbogbo nǹkan tó fi kọ́ sínú ilé tó pè ní fírèmù kan lè mọ̀ pé wọ́n ní mi sí sínú ilé. Ìpá báyìí ló máa fi ré bọ́ kúrò. Give yourself peace of mind. If you are just friends or boyfriend or lovers, keep it that way. Stop calling him your husband. Ọkùnrin tó bá ti engage ẹ, tó bá ti fún ẹ lórúkà for 1 year, 2 years, 3 years, 4 years, tí ò bá sọ pé nìṣó lé yín, ó kàn fi ẹ gbá wẹ́dà ni. Ẹ wá máa sọ pé we've been together. Nísìnyí, ayé ìjọsílẹ̀ lè court for 10 years. Nítorí pé ẹ bẹ̀rẹ̀ láti kékeré ṣùgbọ́n wọ́n tó ti ewu funfun lábẹ́. Tó wá ẹnìkan wá jàjà gbókù, wọ́n gbé pàǹdà kan lé ẹ lọ́wọ́, wá ti torí ẹ wá ṣèkà báyìí, òun rè ká báyìí. Tẹ́nìkan tó bá rí bọ̀bọ́ yẹn tó bá jàjà kí ẹnìkan títí báyìí, wàá gbé atapárí ni, wàá kàn kú dànù. Wàá kàn para ẹ̀ dànù, wàá suffocate ara ẹ pẹ̀lú blood pressure. Wàá kàn paralyze dànù ni. Stop calling a man friend your husband. It's not your husband. Ẹ kàn jọ ń tọ̀ síbẹ̀ fúnra yín ni. Tẹ́ ẹ bá tí ìjọ gbéra yín sínú ilé, k'Ọlọ́run ṣe àmì sí. Kẹ́ ṣe tẹ̀ ń pọ̀rọ̀ kọ́ ọmọ jáde. Ọmọ jáde gan náà, Ọlọ́run ló mọ ọkọ ìyàwó. Àìmọye àwọn tó jẹ́ pé wọn ò mí sí ọ́fíìsì wọn rí, wọn ò dẹ̀ mí sí lunch rí nínú ilé, wọn ò dẹ̀ mí sí supper rí nínú ilé. Tọ́dẹ̀ ń bímọ síta jẹ́ pé níjọ́ tó kú báyìí náà gbé àwọn ọmọ gìrìfò tó jẹ́ pé wọ́n réplíkà ni. Ìwọ obìnrin olójó wà ní ó wá kú sórí ibi tó bẹ́rì ọkọ sí lòkú bá di méjì náà bá yà gbẹ́lẹ̀ ṣùkọ́ kí náà bá kí ìwọ náà bọ̀. It's good to jealous, but jealous something good. Don't jealous a man. Ẹ wo àwọn tí wọ́n tán para wọn ní last week, ní wíìkì náà ni few days ago. Ìyàwó ó mú kíní ọkọ oge ìyẹn jẹ́ ìrora jòrẹ́ra títí ìyẹn náà mú àdá ó gbéyàwó ẹ̀ náà lọ́rùn àwọn méjèèjì jọ kú sílẹ̀.
ṣé awẹ́ ni bá kú ni nítorí dídó yìí náà ṣá nítorí ọ̀rọ̀ okó àtòbò yìí wá parẹ́ sí wá parẹ́ dànù wá kọ̀ waste life ẹ̀ dànù. Good evening jare evangelist yeah ni o Jollof family good evening everybody the Jollof family bóyá network ò jẹ́ kán mọ̀ àwọn ọ̀pọ̀ dẹ̀ ti Mami Dabiri I cite you God bless you you change your DP God bless you. Ẹ bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ara yín lórí mídíà. Ẹ máa gbé ọ̀rọ̀ inú ilé ayé yín ẹ máa gbé sórí mídíà ẹ máa gbé fáwọn blogger àwọn blogger tó jẹ́ pé wọ́n fi yín pawó ni. Every cent counts every comment counts. Náà fi ń pawó. Péjì mi ò wà monetize mi mọ bó ṣe ń tó mi mọ bó ṣe ń ṣe bóyá kò dẹ̀ tí ì pé nítorí ìgbà tí mo ní àwọn àkáǹtì mi tí wọ́n jí lọ lọ́wọ́ mi 53,000 viewers ni mo ní níbẹ̀ wọ́n dẹ̀ gbà mọ́ mi lọ́wọ́ wọ́n sọ pé wọ́n fẹ́ monetize ẹ̀ náà ni bó ṣe gbà lọ mọ́ mi lọ́wọ́ nìyẹn. tó bá gbé life ẹ wá sórí social why must you even put your life on social media for crying out loud. Yorùbá ní ohun tá a bá fọwọ́ bò gúngún ló máa ń gún. Ẹlòmíì orí wedding ariwo lórí social media ló ti kó tiẹ̀ àti rírú ẹ̀rí lóríṣiríṣi láwọn ẹbí ọkọ àbáwọn ẹbí ìyàwó àbáwọn ọ̀rẹ́ tó máa ní pé wọ́n bá wọn fi handkerchief wọ́n bá wọn fi pat ojú wọn fún sweat tó máa mú tó máa jù sínú báàgì. Ó di kan délé tán kí wàhálà dé. Àìmọye gift tẹ́lòmíì ti gbàjẹ́ pé gift yẹn ó sì wà nínú ilé ẹ̀ títí dọ́là kò dẹ̀ mọ̀ pé gift yẹn ló ń dáwọ́ làásìgbò sínú ilé ayé òun. Gift wedding tó bá ti gbèdé fún ẹ má bẹ̀rẹ̀ sí ní lọ lò má kó wọnú ilé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ lè lọ dá gbogbo ẹ̀ sínú store kó lóṣù mẹ́ta oṣù kìíní kẹ́ máa gbàdúrà lé lórí níbẹ̀. Owó tó bá ná fún yín ní patí ẹ má bẹ̀rẹ̀ sí ní lọ tọwọ́ bọ̀ kẹ́ lọ bẹ̀rẹ̀ sí ní ná. Gbàgbé pé ẹ kúkú lọ jẹ gbèsè fi ṣe patí náà ni. Ṣé gbọ́dọ̀ dáwó padà fáwọn tẹ́ ẹ lọ ra gbogbo nǹkan lọ́wọ́ wọn láwìn. What a sad life. What a sad lifestyle tó wà lóde ńsìn. It's a pity. Nígbà tí mo ti rí pé orúkọ mi ti ń fly ẹ rí fọ́tò àwọn ọmọ mi lórí kíní. Ẹ rí fọ́tò àwọn ọmọ mi ń bẹ̀. You need to be very, very careful. Ẹni tó yẹ pé ẹjọ́ ọkọ yín, ẹjọ́ ìyàwó yín, ẹ máa wá rò lórí social media. Tí kankan bá ti ṣẹlẹ̀ báyìí, ẹ máa gbé fídíò, ẹ máa bẹ̀rẹ̀ sí ní rìkọ́ọ̀dù ara yín, o máa rìkọ́ọ̀dù ìyàwó ẹ, o máa lọ gbé fún blogger pé kán máa bẹ́ ẹ bú, o ti gbàgbé wípé ọmọ pa yín pọ̀. Bọ́mọ ò bá tiẹ̀ pa yín pọ̀, àwọn kan ti jọ rí yín pa yín pọ̀. Èébú àtèpè tó bá ṣẹ́ fún ọkùnrin yẹn, ó ti dàlé ẹ lórí padà. Ìbàjẹ́ ẹ̀ tó ń ṣe, ìbàjẹ́ obìnrin yẹn tó ń ṣe yẹn, ìbàjẹ́ ara ẹ ló ń ṣe. Facebook is a university of its own. It's a university. Tẹ́ bá rí nǹkan tó ń lọ lórí social media, you will keep your personal life off media. Wàá kàn jẹ́ pé kí professional life ẹ kó kàn wà níbẹ̀. Ọkọ ẹni o, ọmọ ẹni o, àbúrò ẹni o, ẹ̀gbọ́n ẹni o, ẹbí ẹni o, ará ẹni, you keep every damn thing off. It's a pity.
ìjà míì tó yẹ kẹ́ ti parí ní lẹ́yìn ilẹ̀kùn tó bá ti bọ́ sọ́wọ́ blogger àti parí ẹ̀ ó dijọ́ mi torí wọ́n ti bá yín fẹnu burúkú sí ẹnu tó kan wọ́n ti bá yín yé sí ayé àti yé sínú ilé ayé yín ẹ̀yin obìnrin tẹ́ máa gbẹ́jọ́ ọkọ yín wá ọkọ mi ní boyfriend ìyàwó mi mo rí ní kinní kan ṣòbó lẹ́bí inú ilé ò gbọ́dọ̀ lọ bá àwọn ẹbí ẹ̀ ibì kan ló ṣáà ti lọ tọrọ ẹ̀ lọ sọ fáwọn ẹbí ẹ̀ náà. tó bá wá sórí social media make sure you learn one or two things to correct your own life. àwọn kò sọ̀rọ̀ lèmi gan fúnra mi. I learn every day. Tí n bá dẹ̀ fẹ́ sọ nǹkan kan tó jẹ́ my private life just to teach some people something so that you will not fall prey of what I've been through. Màá sọ kí n tó bẹ̀rẹ̀ màá sọ pé ó yá ẹ bẹ̀rẹ̀ sí ní crop ẹ̀ níbi tí mo sọ dé yẹn kẹ́ ẹ lọ lò ó. Tó bá fi bú mi kò lè dùn mí torí fúnra mi mo fẹnu ara mi sọ jáde síta and my saying is for people to learn one or two things. Keep your private life off limelight. Keep your personal life off media. Keep everything off tabloids. If you want to have peace. If you want to enjoy a home. If you want to enjoy your boyfriend. If you want to enjoy your friend. If you want to enjoy your work. Keep everything off limelight. A mọ̀ pé ẹ̀yin actor, ẹ̀yin actresses, a mọ̀ pé life yín kò lè ṣe kó má wà lórí kíní, but there are some certain parts that you can keep off. Tẹ́ bá divorce àyàn lánàá, tẹ́ bá tún ti rẹ́ lómi ìgbé lálẹ́ yìí nílò lẹ́tún máa gbé jáde. Ẹ sọ pé ẹ fi ń beef the other one, you not know that you are the one that is useless in yourself. You are not realizing that you are useless in yourself. You are making people realize that you are a very stupid, uncultured person. Ṣẹ̀tẹ̀rẹ̀ ẹni tí tó bá jọ ọmọ mi tẹ̀ máa fẹ́ pé kéèyàn tiẹ̀ tí wọ́n pẹ̀lú èèyàn bá ń jà ẹjọ́ máa búra yín ẹjọ́ máa ṣe kí ẹjọ́ máa bí ìfara yín ẹ má máa fọmọdé kéékèèké sí torí wọ́n ràn yín iṣẹ́ tẹ́ ń jẹ́ yẹn ẹlẹ́dàá wọn ó dẹ̀ máa béèrè lọ́wọ́ yín torí ẹ̀rí bí bá ti rí tí mo bá ti tán bá ti ń ṣépè fáwọn ọmọ kókó kò sí nǹkan tó ń jẹ́ fracas mọ́ sí yín ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán máa gbé ọmọ kókó tán máa gbé rest in peace sí láyà tán máa gbé sínú pósí. Pé wọ́n ti mú fọ́tò tèmi náà nígbà kan rí tán fi mí sí àárín àwọn àjẹ́ ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ mi ní ìgbà tí mo wá dìbò àti mo ti wáde lẹ́yẹ ńlá sìn wọn ò lo fọ́tò mi mọ́ kọ́ change ojú mi kọ́ gbé sí ti olú ìtàn wọn ìtàn máa ń make up tán máa ń ṣe ní Nollywood yẹn wọn ò lo mọ́ nígbà tí mo ti tọ́jú rí pẹ́yẹ mi ti dàgbà. Let us all be very, very careful. Let us all be very, very careful. Keep your family off Facebook Live. Keep your children off Facebook Live. All tabloids for that matter. And trust nobody. In this era, trust nobody. Anybody can fuck anybody at any particular time. Gbogbo ọpọlọ oníkálùkù tí ń hó. So we need to be very, very careful. I'm sure we've learned something tonight on this beautiful Yakomi. Dayo, I just love her. I don't know why. People say we have that make him very beautiful. Very beautiful. Dark skin, light skin, still the same. The air is there. And God bless this bundle of joy the Lord bless us with.
He will live to grow in wisdom, knowledge, and understanding. Academically, he will go higher, higher, high. He will so high. He will make you happy. All the days that you've been longing to have this child, and the Lord bless you and wipe away your tears, you will not mourn over him. We shall not mourn over him. We will not mourn over him in Jesus' name. God bless you. I love you. Love you, grandchild. And Daramola, I do my gilly for you. Well done. God bless you. I don't want to know what your marital life is about, but standing by a friend, you are a friend indeed. And I appreciate that. Thank you. That is the roundup for Friday Jollof. I appreciate you all. May Jehovah bless us till another Friday. Láṣẹ Èdùmàrè, tomorrow afternoon I'm coming out to update the people of ṣé Ojokoroko ni, yeah, tí oníkálùkù tí wọ́n gbé káàkiri. Ẹlòmíì àròjọ lórí ọ̀rọ̀ Ojokoro, ẹlòmíì máa fojú balẹ̀ ẹjọ́. Ẹ tẹra mọ́ gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń lọ síbẹ̀, tẹ́ ń lọ sọ oríṣiríṣi nǹkan. Ẹ ṣọ́ra. Tẹ́ bá rí nǹkan tó ń trend, tread carefully. Tread carefully. God bless each and every one of us. And have a wonderful, wonderful weekend. Gbogbo ẹ̀yin admin, ẹ kú iṣẹ́ o. Mi ò rẹ́ nìkankan nínú yín bí báyìí. Inú fọ́rùmù bí báyìí lẹ́wà. Mi ò rẹ́ nìkankan nínú yín lórí Facebook. Ṣé ẹ̀rí kíná tí ń pè awareness ni? Okay o. Mo rí yín tẹ̀ ẹ̀ ń jayé ọlọ́ba, ẹ̀ ń jayé weekend nínú bí. Ẹ bá mi later. Ẹ má worry. Wọ́n jókòó síbẹ̀ wọ́n ṣàtótótótó bóyá wọn ò rí awareness. This my channel is really having issues, and I've tried maximum best. Alàgbà Showole, he tried. Facebook, I've contacted them. I've tried many means, and I pray I get the solution very, very soon. Tomorrow, join me in the afternoon. Update on the Ojokoro landed property and all the nonsense that Kilotinkwe Awikoko said about it. You remember, well, most of us that are here will remember that. And in the evening, we have an update on the Olu Kini Konsha. Ipetu something, Imopetu. Odindioba, tó gbé $4.2 million. Tó tún lọ ṣe oríṣiríṣi, tó lọ hack owó olówó, odidi ọba. Awíkóńkó, olóòbá sọ̀rọ̀, fídíò tó fi bá sọ̀rọ̀ yẹn, gbogbo ayé fẹ́ rí. Nígbà tó di tọmọ ìlú ẹ̀, òun pàṣẹ up pé ó bá sọ̀rọ̀ lórí fídíò. Ó máa gbé fídíò tó fi bá sọ̀rọ̀, máa gbé jáde. Ó wà lọ́dọ̀ àwọn FBI l'Amẹ́ríkà. Gbogbo àwọn tó wà nídìí ẹ̀, gbogbo wọn náà ti kà. Wọ́n ti kó wọn jáde. Be very, very careful, ayé gbẹ̀gẹ́. Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà. Ó sàn ju ẹja ọsàn. Tó jẹ́ pé ẹkún ló máa bá dé. Be content with whatever you have. Be content. Spirit of contentment is very, very important and essential in life.
Be contented with whatever you have. Ẹni tí ò bá ti ní ayọ̀ ọkàn. Ṣé rò pé àwọn tó wà nílùú òyìnbó tí wọn kì í náwó yàfùnyàfùn falafala ẹ láwọn ni wọn, bẹ́ẹ̀ ni àwọn ni wà. Torí pé iṣẹ́ ọwọ́ wa là ń jẹ, àágùn wa là ń jẹ. Pẹ̀lú ara àwọn tó ń ṣe gbájú ẹ̀ tó ń wọ́kẹ́ oníke, tó máa mú ike oníke, tó máa lọ kọ́pì ẹ̀, tó máa lọ fi ṣe shopping, tó máa lọ fi ṣe shopping, tó máa gba half price àbí báwo náà ṣe ń ṣe. Ẹ wá máa rí wọn wá dé Nàìjíríà, wọ́n máa yọ bí ọjọ́, ẹ wá máa fi bú àwọn tó ń ṣiṣẹ́ tó ń làágùn. Ẹ mọ̀ pé kéèyàn tó rí $1 ó ti làágùn $10. Gbogbo àwọn tẹ́ rí tí wọ́n ń ṣe yàfùnyàfùn yẹn, ẹlòmíì lóun ló ń gbà ní diaspora, wọ́n á gba lóun nílùú òyìnbó, wọ́n á kó wá sí Nàìjíríà, wọ́n wá fi flash yín. Irú ẹ̀ ni ọmọbìnrin tí mo sọ, ẹ̀bùn oníhòhò ní Amẹ́ríkà, tẹ́ ẹ̀ mọ̀ pé cab lady ni, kàbí ló ń ṣe, wọ́n dẹ̀ rí Nàìjíríà ní gbogbo ìgbà. Báwo lẹ ṣe ra tíkẹ́ẹ̀tì ẹ̀? Torí pé ó fẹ́ òyìnbó tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ ní airline, ó ti fẹ́ rí tó ń ṣiṣẹ́ ní airline, so orúkọ ẹ̀ dẹ̀ wà nínú àwọn tó ti fi sílẹ̀ tó jẹ́ pé anywhere tó bá lọ taxi, airport taxi nìkan ló máa san. Ìgbà míì $180, $200, $220, $230, depends on the rate. Ẹ̀rí tó ń wá sí Nàìjíríà, ẹ̀yin ọmọ sẹ̀lẹ̀, ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà, tẹ́tí rò pé ti rẹ́ni tó lówó lọ́wọ́. Má jẹ́ kí n fi yẹn ba fídíò ọmọ ọlọ́mọ jẹ́, mo kàn cite example ni. Ẹ má máa rò pé bóyá àwọn tẹ́ ń rí tí wọ́n wá náwó yàfùnyàfùn yẹn bó ṣe dùn náà nìyẹn. Àwọn kan ṣe ń dìde ńsìn tó ṣe ń lọ ibi iṣẹ́, ẹlòmíì ṣe ń padà wọlé látàárọ̀ tó ti jáde, ẹlòmíì òun àtọkọ ẹnu ọ̀nà náà ti ń pàdé ẹ̀ẹ̀kan lóṣù àbí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ sọ́rí lòun àtọkọ ẹ̀ náà máa jọ jókòó, náà máa jọ jẹ breakfast. Ìgbà míì gan hòtẹ́ẹ̀lì náà ti ń pàdé tó ti ń lọ ṣe fínfín. Owó pé yìí náà ni, torí ẹ̀ mọ nǹkan tó jú ń rí ní diaspora. Ẹ máa pa wọn kan, ẹ máa pè wọ́n ní ọ̀lẹ, ẹ máa sọ pé àwọn kan ṣùgbọ́n àwọn tẹ́jọ lọ náà nìyí wọ́n ti dé. Ẹni tí ò bá lè jalè tó dẹ̀ lórúkọ tó fẹ́ protect kò ní kọjá ayé ẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra. Bí èèyàn bá mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti là, á sáré kú ni o. Òun ni wàhálà àìsí dé sí Amẹ́ríkà sìn. Gbogbo títì gbẹ fúrufúru ni. Torí ọ̀pọ̀ ni kò níwèé. Ọ̀pọ̀ ni kò níwèé. Mi ò fi yọ̀ wọ́n, mo fi ń gbọ́ lọ́rùn ga ni. I was there once. Tẹ́wá bá mọ bí nǹkan ṣe wọ́n tẹ́ bá béèrè owó lọ́wọ́ ọmọ Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ tọ́wọ́ wọ́n máa hàn yín jẹ ni, because nǹkan tí wọ́n kú dànù. Nǹkan tí wọ́n kú dànù ni mo sọ fún yín. Torí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ oko, gbogbo wọn ni wọ́n ti kó tán ti lé kúrò nílùú. Àwọn ọmọ onílùú kẹ̀dẹ̀ ni wọn lọ́wọ́ tán lọ́rùn ọwọ́ tán lè fi ṣiṣẹ́. Àwa foreigners tá à ń ṣiṣẹ́ wọn náà tún ti gbé kúrò nílùú yẹn. And madness tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ó ti spread wá sí Europe. Yeah. Tí ọwọ́ ẹ bá yá, má pọ̀ rẹ̀ lọ́lẹ̀. Tẹ́ bá rẹ́ni tó ṣe yàfùnyàfùn tó bá dé Nàìjíríà, ẹ má pẹ́ ni tí ò ṣe yàfùnyàfùn lọ́lẹ̀ o. Tẹ́ bá rẹ́ni tẹ́ rí, ẹ máa rí Gucci lọ́rùn ẹ̀ lénìí, ẹ máa rí Versace lọ́la, ẹ máa rí Louis Vuitton, ẹ máa rí àwọn iṣó burúkú tó máa gbé dání, ẹ máa rí àwọn spec tó ṣe kinní, ẹ mọ ibi tán ti lọ rí o. Ẹlòmíì ọwọ́ àwọn ọmọ olè náà ti ń ra o. Àwọn tó lọ jà gbà, àwọn náà tún ra lọ́wọ́ wọn. Wọ́n wá kó yẹn dé Nàìjíríà, ẹ̀yà wa máa rí wọn, ẹ máa pè wọ́n ní èèyàn pàtàkì. Ọlọ́run ọba nìkan ló mọṣẹ́ tó ní kálukú ṣe. But stop this comparison you people are doing. Stop comparing people. You think it is easy? Yes, things are fine here. Bó ṣe fine tó náà ni kò mú ọ̀tún
ló ń bọ́ sí tòsí. Yes, asanwó ná àárín náà lò, asanwó títì good roads wà ń bẹ, owó ilé tẹ̀sán ní ọdún kan àtààbọ̀, in fact ẹlòmíì ọdún méjì lówó oṣù kan, olówó ilé oṣù kan. Ní ṣèbò owó wà ń bẹ, ṣe bẹ́ẹ̀ dẹ̀ ríṣẹ́ ṣe, wàá ṣiṣẹ́ yẹn bó ṣe ń pa náà ló ń ná síbẹ̀. Téèyàn bá wá sọ pé kò bá òun fowó ṣe nǹkan kan ní Nàìjíríà, tó bá wá sọ ẹni yẹn sókè, tó sọ sókùnkùn alẹ́, tó sọ sínú ẹkún sínú òṣè, ó ṣe ẹni yẹn o, ẹlẹ́dàá ẹ̀ ló ṣe. Kò dẹ̀ sí bó ṣe lè ṣe, tá bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Bó wẹ̀ nínú àgbo ògùn, wàá jẹ ìyà yẹn. Ìyà tó bá fi jẹ orí tó ṣiṣẹ́ nínú snow. Tẹ́ bá rí ẹlòmíì, tẹ́ bá dé Nàìjíríà, you see people sparkling, looking young, looking kìnnìkan, looking kì í làágùn bí yìí, gbogbo àgùn yẹn là ń ṣe sára, òun ló ń jẹ́ ká máa rìn ká máa ṣe dẹ̀gẹ́dẹ̀gẹ́, òun ló ń jẹ́ ká máa rìn ká máa ṣe dẹ̀gẹ́dẹ̀gẹ́dẹ̀gẹ́, torí gbogbo òtútù ti kó sínú gbogbo egungun ti weak. Tàbá wá dé Nàìjíríà, tóòrùn bá ta sí wa lára odidi ọ̀sẹ̀ kan, you will see the beauty, everything will come out, you will look alive. Ẹ wá máa rí tá bá máa ṣàgùn gbogbo àgùn tó ti kì sínú ara, tó jẹ́ kí gbogbo ara kó rọ̀ dẹ̀gẹ̀dẹ̀gẹ̀, kó lù ẹ darúgbó ọ̀sán, kí gbogbo bones, kéèyàn ní gbogbo sclerosis, gbogbo ẹ̀ tó ń báyàn jà. Tóòrùn yẹn bá wá, tóòrùn bá ta sínú ara, ẹ mọ̀ pé pills la fi ń ṣe vitamin D níbí báyìí, pills la fi ń ṣe oòrùn níbí báyìí. Títóbi Elédùmarè. Ẹ wò gbà tó tútù ti bẹ̀rẹ̀. Tẹ́ bá ń gbọ́ behind heating system ló run káàkiri gbogbo inú ilé. Lápẹjọ́ ta ti tàn sílẹ̀, wọ́n dẹ̀ ń gbowó ẹ̀wà lóṣooṣù. Then it's good to jealous, but jealous something that is good. It's good to envy, but envy good something good. Don't beef anybody because you don't know where that person is coming from. Look at Dayo. See how she's sparkling with her baby, and you want to know the father of the child. What concerns of yours is that? And Ọlọ́run kọjú síyàn, ó ṣe lóore, ó gbàdúrà ẹ̀. The 11th hour blessing. God bless you. Join me tomorrow. 2 wonderful programs tomorrow. One in the afternoon on the landed property saga going on at Ojokoro. And the second one is about the Olupetu Abi. What do you call it? What is the name of that? Let me quickly glance through the tomorrow's update. Okay, it's not here. It's in my working table. Okay, it's on the working table. Now I think let me see how many minutes we've used here. 1 hour. Okay, let me quickly. You see, I discussed something. If you are constant on YouTube, every time I gbé pé òkú wọn ṣe òkú àbí nǹkan kan, ẹ̀rí tí àwọn actress yẹn tó máa sunkún tó máa gbé wọn síbẹ̀, wọ́n máa lọ mú fọ́tò wọn nínú àwọn films tí wọ́n ti ṣe níbi tó ti ń sunkún àbí tó ti káwọ́ lérí àbí tó ti ń ṣe ìdárò nǹkan kan, wọ́n á wá ṣe bí ẹni pé ẹni yẹn ló kú. And I came out, I said, people should stop doing this thing. People should stop doing this thing. Àwọn caption burúkú tẹ́ máa ń lò lórí kiri, tẹ́ máa fi advertise, tẹ́ bá fi ṣe announcement nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa lo image àwọn actors wọ̀nyí, ẹ máa gbé wọn síbẹ̀ bẹ́ẹ̀ ni pé ẹnìkan ṣe ìdárò kan nínú wọn, ẹ dẹ̀ máa dárúkọ ẹni yẹn. But gbọ́dọ̀gbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní wá wo fíìmù nǹkan tẹ́ gbé síbẹ̀ kí ó ṣe tó ṣe wá mọ̀ pé what nonsense are these people doing? You have to, you people, you Nollywoodians, actors and actors, you have to stop these people from using your image and everything as a caption for somebody that is dead. Announcement of somebody tó ṣe kú.
wọ́n máa sọ pé Mr. Lágbájá sunkún. Now see, this is Baba Ìjẹ̀bú, Délé Odùlé. Today, Nikini Ijade. Why would someone wish me death? Veteran Nollywood actor Délé Odùlé cries out. February 21st, 2025. I beg you call it 21. Let me quickly read what he wrote. Why would someone wish me death? Veteran Nollywood actor Délé Odùlé has shared his frustration over rumors of his death and alleged arrest by fake bloggers. Hello? Speaking via his verified Instagram handle, the T-Span particularly called out a blogger for sharing, a photo of him with the caption RIP, rest in peace. You got on besori YouTube jù ní ṣe pa wa ṣiṣẹ́ pẹ̀lú YouTube. Ko te ma rí nìyẹn. Tẹ́ bá kọ́kọ́ ṣí YouTube báyìí, ẹ kàn máa rí kíní yẹn lóríṣiríṣi rest in peace. Photo ẹni yẹn náà máa gbé sí. Wọ́n máa sunkún lé pé wọ́n lọ gbé photo yẹn nínú fíìmù kan tó ṣe ni. Ó dìgbà tẹ́ bá wá play kíní yẹn kẹ́ tó mọ̀ pé òun kọ́ ló kú. Kíní yẹn ó ti fún mi ní many times. So sí bá ti rí àwọn kíní yẹn, I don't even bother to check. Pé kí n tiẹ̀ play. Tó tẹ́ gbàjẹ́ bá ti rí rest in peace and rò pé irú kan bẹ́ẹ̀ lẹ̀. Òun náà ní nǹkan tí mò ń sọ ni. When I said people should stop using that slogan, rest in peace. Ẹ gbé photo actress sí, ẹ gbé photo actor sí. Even nǹkan kó tó di pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mercy Aigbe ó ṣẹlẹ̀ sí. Wọ́n ti fi kíní ẹ ṣe advertisement pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí. That very kò pé 10 days ní ilé ẹjọ́. Mo gbé kíní yẹn jáde ó sì wà lórí kíní mi. Tí mo ní people should stop people from using this thing. But tí bá sọ nobody listen. Nobody listen. When I'm saying something, at least try and listen, and think about it. He assured his fans that he is alive, adding that there is nothing wrong with him. Odùlé wondered why anyone would want him dead, describing it as barbaric. Yeah, there is nothing wrong with me. I'm very much alive. I don't understand why someone will wish him dead. This is barbaric, uncalled for, and not fair, he said. He also addressed another false report that claimed he was arrested for child molestation with his handcuffed image. Ṣẹ̀ráyé, inú fíìmù náà ti máa lọ mú kíní yẹn o. Wọ́n ṣe fíìmù kan tó jọmọ́ handcuff or something. Náà bá lọ crop ibẹ̀ yẹn, náà bá gbé sórí kíní pé ó molest èèyàn. Tọ́lọ́pàá arrest ẹ̀. Ọ̀nì ọlọ́nìyàn. Bá ọkọ mi Ìjẹ̀bú ló bá kígbe jáde. Odùlé questioned the motives behind these rumors, asking for what? What is your problem? He asking them. Are you all right? He's asking them. Don't try to bring him down. Because he said they should not try to bring him down. He said, if you come at me, as it is written, I'm reading, you are coming at God because you are not fighting me, but God. Despite the challenges, Odùlé expressed gratitude to fans for their support and concern about his well-being. I love you to bits. Thank you for being there always and for your concern about my well-being. I really appreciate it. God bless you, he said.
Do not allow anybody to use your image. Pé ọ̀tá yín kú. Ó dìgbà téèyàn bá click video yẹ kéèyàn tó rí pé ọ̀tọ̀ ni nǹkan tó wà ní inú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa sọ pé wọ́n gbé fíìmù jáde. Ó dìgbà tẹ́ bá click ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti lè click ẹ̀ báyìí, ó ti mú point fún wọn nìyẹn. Ọ̀tọ̀ ni video ọ̀tọ̀ ni fíìmù tó máa title tó máa gbé jáde. Ọ̀tọ̀ ni fíìmù tẹ́ máa bá níbẹ̀. Everything about Nigerians is just scamming, stealing, polluting lives, destroying lives, setting people on edge of distress and suicidal mission. Be very careful, my people. Dele Odule is very much alive. He's alive and kicking. He's doing fine. He has no problem concerning anybody calling him a pedophile. No. He's not been arrested. It's very, very sad. You see? You might think, maybe, you see, why would someone wish me dead? The poor man. Dele Odule is fine. He's doing fine. He's great. God is blessing him and his family. So stop wishing somebody dead. All in the name of getting followers and petty coins. Because each comment means something. Each cent counts for you people at the detriment of another person's health. May God have mercy on Nigerians and your way of thinking, your means of thinking that you want to have a content. Báwo lẹ ṣe máa lọ gbé yàn jáde pé ẹni yẹn sùn. Ṣé fẹ́ pa àwọn ìyá, ẹ fẹ́ pa ìyá àbí ẹ fẹ́ pa bàbá, ẹ fẹ́ pa àwọn ọmọ ẹ̀ lójijì ni. Àbó nǹkan fúnra rẹ̀ lẹ fẹ́ kó pa ẹ́. Yeroko Eni Dare, God bless you. Dayo Musa, I love you so much and I love my grandson there. Bless both of you. Adedamola, God bless you. Omolatunji, thanks for being a good sport, a wonderful friend. A friend in need is a friend indeed. This is your one and only Watonya Batula Darlington, aka Olomo Plenty. And this is today is 21st of February 2025. The time here is 23:21 Central European time, which I know is Nigerian time. In America is around 6 or 7 or something like that. Oh no, it's 23 hours. God bless you. I really appreciate you. This is Friday Jollof Rice with Olomo Plenty. See you next Friday in Jesus' name. But don't forget, tomorrow we have good updates, 2 different updates. And on Sunday is Sunday service. God bless you. Bless your home. Bless everything you lay your hands on. Have a lovely, lovely weekend. I love you with the love of Christ. Gbogbo ẹ̀yin tí mi ò lè dárúkọ yín, tí mo rí orúkọ yín, ṣùgbọ́n tí mi ò fẹ́ dárúkọ yín because you might not like me to mention your name on live program, but I appreciate each and every one of you. Ẹni tó bá comment ni mo lè dárúkọ, ẹni tí ò bá ti comment, I have no right to pry into your life. God bless you. I appreciate you. Help me share. I've already tagged Yaokoeni Amusa, Dayo Amusa. I've already tagged her. I'm sure one of these days she's going to come across this video that I'm doing, celebrating her life and her bundle of joy and the friend that stood by her on that very day. God bless them all. See you very soon. Next Friday with another jollof rice. Friday jollof. Not jollof rice. Friday jollof. Sometimes I make potato jollof. Sometimes you don't put ní ẹ̀bẹ̀ ẹjọ́ torí Ọlọ́run. Ọ̀pọ̀ nínú wa la like láti máa jẹ ẹ̀bẹ̀.
ẹlòmíì á máa jẹ ẹ̀bẹ̀ níta ṣàmọ̀ nǹkan tá ń pè ní ẹ̀bẹ̀ wọ́n máa ń pè ní porridge you don't call it porridge ọ̀tọ̀ ní nǹkan tí òyìnbó ń pè ní porridge àwọn ọmọ Yorùbá ẹ̀bẹ̀ ni ẹ má jẹ́ kán bà èdè wa jẹ́ ẹ̀bẹ̀ lẹ̀bẹ̀ ń jẹ́ àbí ká pè ní àsáró ẹ̀bẹ̀ is not something that you can just cook and eat it alone you don't cook àsáró in the house and cook it and eat it alone. Cooking àsáró for your family is very good. It's nourishing. But make sure that you do the needful before you serve your family. Ẹ̀bẹ̀ can cause trouble in your family. It can cause trouble in your marriage. Yes. Ẹ lọ bá àwọn àgbàlagbà kẹ́ lọ bèrè lọ́wọ́ wọn pé ọmọ Tádé ṣe purọ́ báyìí pé àsáró tí àwọn àgbàlagbà ń pè ní ẹ̀bẹ̀ is not a thing that you can just eat just like that. Sometimes it's good if you can add vegetable to it while cooking it. Torí tá bá ní kẹ́ lọ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe ẹni a ní kọ́ kẹ́ lọ rúbọ ẹ dẹ̀ mọ̀ pé ẹbọ kéékèèké ló ń gba aláìsàn là ṣùgbọ́n tó bá yẹ pé mi ẹ̀yin ni tí n bá ti ṣe ẹ̀bẹ̀ yẹn tán kó tó di pé mo tiẹ̀ tún fi ewúro sí àbí gúre àbí ẹni ẹ̀fọ́ màá kọ́kọ́ bú bó ṣe wà yẹn màá fáwọn tó nílẹ̀ màá fún wọn ní tí wọ́n ṣe ẹ̀bẹ̀ is not something that you can just cook and eat it with your family and your children àníríjà ànírógun ànírídàmú àníríwàlà ẹ̀bẹ̀ can cause trouble in your home ìdààmú yìí dé bá wa a máa sọ nígbà tá a bá gbé nígbà ìwáṣẹ̀ tá a bá gbé tó yẹ jáde a máa sọ ní kíkúnná